Ìyè ní tìrẹ, ọlá ní tìrẹ, ògo ní tìrẹ, ọlọ́jọ́ ìbí máa wọlé máa rọra. ÒkìkíAjé ní kéwì lọ́wọ́lọ́wọ́, nítorí Omidan Adéjùmọ̀kẹ́ ni mo ṣe fẹ́ kéwì. Jẹ́ kọ́kọ́ bá ojúbà lọ́wọ́ Ọlọ́run tó dá ọ, Ọlọ́run tó dá ọ pé nítorí iṣẹ́ agbára tọ́lọ́run ṣe pamọ́ sí ọ lára ò kéré rárá. Ìbà lọ́wọ́ Ọlọ́run tó ń gbénú Wúndé Aṣọlá, ìbà lọ́wọ́ Ọlọ́run tó ń gbénú ọmọ ènìyàn dára. Mo ṣèbà Ọlọ́run agbókọjá ogbó, mo ṣèbà Ọlọ́run tó ríran jùrọ̀ lọ. Kábíyèsí fọ́ba tó ṣẹ̀dá Àmínà Adéjùmọ̀kẹ́. Ó yẹ jẹ́ àfilépo tí káfọ̀nà roka nítorí ọmọ ọlọ́jọ́ ìbí òní. Lónìí ọjọ́ 10 nínú oṣù kẹsàn-án la kí ìyá wa Roimot aya Adémọ́lá kú ewu ọmọ. Aya tó ń tẹríba fọ́kọ tó tún ṣètọ́jú ọmọ. Ẹ ó jèrè ọmọ lágbára Èdùmàrè. Ọmọ ọlọ́jọ́ ìbí ooo. Gbajúmọ̀ arẹwà ọkùnrin Ayọ̀mídé ní kí ọ, ó ní kí ọ, ó ní kí ọ dáadáa. Nítorí bí ènìyàn bá tóbi lọ́wọ́ ẹni ó yẹ ká jí ó mọ̀. Sodiq Ayọ̀mídé ọmọ wọn ní Ìrágbìjí ló ní kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Àmínà Adéjùmọ̀kẹ́ Alájọkẹ́ o. Ṣebí ọmọ Òṣogbo Oriki Ìlú Àsálà onílẹ̀ obì nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aró dédé bí òkun, àrè ò pẹ̀tà, àrè pẹ̀tà wá gbà. Bí àrè mi bá pẹ̀tà ẹ má ṣe gbà lọ́wọ́ mi. Ìwọ lọmọ ẹlẹ́yẹlé aró, ẹlẹ́gà ṣùṣù ní yàrá. Ọmọ àkùkọ gàgàrà tó lórí ọ̀pẹ rèlé téńté, níbi tán ti ń palára tantantan. Adéjùmọ̀kẹ́ o, ṣèbí wọn lọmọ Ọlọ́fin àgbà Ilé Ifẹ̀, ọmọ wa Olúyẹyẹ, ọmọ Òbòkun, ọmọ odò kan tí wọ́n pè lọ́ṣun, ọmọ Atẹ́nigbọlá Olódòdẹ, ọmọ Ọ̀ṣun tó torí èjìgbà ìlẹ̀kẹ̀ tó bá wọn lọ́rùn gígùn, tó torí idẹ wẹ́rẹ́ tó bá wọn lápá gbọgbọrọ, ọmọ alátùpà 24 tó tàn l'Óṣogbo Òròkì. Òṣogbo Òròkì wù mí gbé kí n lọ rè dàgbà l'Ọ̀ṣun níbi tán ti ń fodó dẹ́ fọ́ ọgùn. Àjọkẹ́ ooo, orógbó ló ní ogbó, obì ló ní obì kú dànù. Wàá máa wà lálàáfíà ara, ìgbéga, ìlọsíwájú, ìdùnnú àti àlàáfíà yóò máa tọ̀ ọ́ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ gbogbo. Arẹwà obìnrin Alájọkẹ́, òní ṣìṣe, òní ṣìlẹ̀tẹ̀, òní ṣìyàn, òní ṣubú ara, òní ṣubú ẹ̀mí lágbára Olódùmarè. Tó bá wá níta lónìí fi orin ewì ránṣẹ́ sí ọ. Sodiq Ayọ̀mídé ọmọ Moronkeji, ọmọ wọn ní Ìrágbìjí olókè méjì takọtabo lórí ara wọn, ọ̀kan yí lulẹ̀ ó kù kan. Òun ló ní kí ọ pé ó kú ọjọ́ ìbí òní, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe lágbára Èdùmàrè. Tán bá wá níta ló ń kọrin ewì látẹ̀kan. Èmi lọmọ ọlọ́gbẹ́ ńlá ọmọ wọn ní ìlú Ifẹ̀, ibi tójúmọ́ ti ń mọ́ wá. Àmínà Adéjùmọ̀kẹ́ Àjọkẹ́, happy birthday to you.